ẹ̀tàlénígba nínú àwọn bíi fásitì. Ẹjọ́ ẹ má bínú pé àwọn ta ní òyìnbó díẹ̀ máa wá máa tún ní Yorùbá díẹ̀ máa fi máa gba lẹ́sẹ̀. Bí akọ̀wé mi ṣe kọ́nu ẹ má bínú sí wa gbogbo ẹ̀yin bàbá àti ìyá o. The Odu Ifa is Otu Araba. The Ifa repeat posture annoyance of Ifa. All citizens are at fault. Ifa says collectively we have all neglected words of Ifa, and greed is the order of the day. The remedy to appease Ifa is to change our ways and offer to colonize to Ifa. Ohun tí fèrèsé ti sọ ní àárín òní wípé wọ́n ní odù fáwa tí a dá ní ọdún yìí ní òtún ọlọ́tún ọ̀bàrà lọ́sẹ̀. Wọ́n ní Ifá sì ń sọ̀rọ̀ nípa ìbínú. Ifá ní inú ń bí òun sí àwọn ènìyàn kan tí wọ́n kọ̀ tí wọ́n gbọ́ ti pamọ́, tí wọ́n kọ̀ tí wọ́n gbọ́ gbogbo ìkìlọ̀ tí Ifá ń sọ. Ifá nítorí eléyìí ó ní kí gbogbo wa tá a bá délé ó ní ká ní obì méjì ó ní ká yá lọ fi kọ́ fáwa o. Ifá ò ní bínú sí gbogbo wa o. Eléyìí tó jẹ́ ìfiránṣẹ́ àkọ́kọ́ nínú ìfiránṣẹ́ méje tí ó wà lọ́wọ́ wa. Ifá says there is lack of cooperation among religious leaders and the populace alike. There is so much segregation along different lines, and our friendship or brotherhood is superficial. This is affecting development and progress in the land. Religious leaders must take the lead. Ifa enjoin us and all to love thy neighbor as thyself, and that there is a lot to gain from unity and harmony, irrespective of religion, political party or ethnic group. Above all, Ifa advises all politicians to come together once election is over and move us forward. Ó ní àwọn ará wa ní Mọ̀bà, ẹ jẹ́ ká pàdé ní Mọ̀bà ṣeré. Ohun tí Ifá sọ nínú àkọ́kọ́ ni wípé ó ní ká jẹ́ kí gbogbo wọn so wọ́pọ̀ láì wo tẹ̀sìn, láì wo tẹ̀yà, láì wo ti òṣèlú tí ló wà. Ó ní tí a bá ti rí pé a parí ìdìbò, ó ní kí gbogbo wọn tún padà papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá ká rí pé a gbé Ọ̀ṣun fún òkè àgbà. Ifá tẹ̀síwájú. Ifá says all politicians should desist from acts of betrayal among themselves. Generally, secrets must be kept as such, and it is morally wrong to reveal secrets due to relationship breakdown, offer of bribe or greed. This act does not earn respect in the society and can cause you to lose your life. Religious leaders, elders, and privileged members of the society must respect privacy and stop divulging private information not meant for public domain, list of dropping such information based on economic reason. Ọ̀rọ̀ gbogbo ní ndékun àwo ìfàkóso bẹ́ẹ̀. Ifá ní kí a ṣọ́ra gbogbo àwa tá a ń ṣàkóso ìlú, gbogbo olórí ẹlẹ́sìn, gbogbo ẹ̀yẹ ètò ìjọba, wọ́n ní gbogbo tá a bá fi sí kọ̀rọ̀, ẹjọ́ ó gbé kọ̀rọ̀, èyí tá a fi sí lìkì, ẹjọ́ ó gbé lìkì, èyí tá a fi sí gbangba, ẹjọ́ ó gbé gbangba. Ifá ní ọ̀rọ̀ lìkì, ó ní ká má sọ ní gbangba, ọ̀rọ̀ gbangba ká má sọ ní lìkì. Ifá ní ká jẹ́ tìtìnú gbénú, ìtìtì ká ó gbé ta. Ifá wants politicians, business partners or employees who see through the back door that enough is enough. Enough is enough. Once again, enough is enough. A lot of people work diligently and honestly awaiting their legitimate wage or profit margin as agreed, rise on paper and still take the expected remuneration. Ifá says such detractors of a society will be filled and cut such one after the other. Agbelodalẹ̀ àlùfólódàárọ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn apá onídẹ̀ẹ́dẹ́ nígbà afárá ìdí ntí bá ń sọ níbi ẹ̀dẹ̀ yìí pé agbẹ́tìlódalẹ̀ gbogbo àti fẹnukọ̀ pé dàárọ̀ la
ọ̀ ó ṣe làwọn ọ̀nà bó ní dẹ́rẹ́ nípò afárá igi tó ju wa dọ́gbọ́n ṣẹlẹ̀ ayé tiẹ̀ ìbáníkà sọ fún gbogbo wa ó ní gbogbo ẹ̀yin fìdí ìdí ọ̀kẹ́ ẹ̀yin alọ́kọ́ ló ń kígbe ẹ̀yin tó ṣe pé ẹ̀ ò mọ̀jú ká máa gbówó ìjọba àpilẹ̀ àti ìpínlẹ̀ jẹ lọ ìbá lásìkò ti tó tí ìyàwó jẹ ẹlòmíì nínú yín ìbá ní ìpọ̀kẹ́ èjèèjì òun ó sì máa mú yín wá nípa ó máa mú yín balẹ̀ nípa ọ̀kan ìbá ló ò ní jẹ́kẹ́ láàyè lọ àfìgbà tó ń bá tó mú yín kan balẹ̀ o bẹ́ẹ̀ ni ìfàṣẹsọ́ kí gbogbo fìdí ní ọ̀gẹ́ kí wọ́n ṣe kí ni. wọ́n ṣọ́ ara wọn. Number 4, ìbá advises government and individual alike not to hesitate or doubt their ability to achieve some feats. Fear of uncertainty can only move one backwards, and victory is only for risk takers. Osun has gone is far due to some decisive decisions and steps. Iba says we have suddenly developed both feet in take some steps which we have analyzed and convinced can move the state or our business forward. A proposal plan and when analyzed must be executed for progress. When stands, some other bold risk takers will execute and reap the gain. Àwọn olùtura, àwọn olùlọ́gbàrà, àgẹ́rẹ́sẹ̀lẹ̀ ìkànnì síyèméjì. Ìbáníkà má síyèméjì nípínlẹ̀ Ọ̀ṣun. Ìbáni gbogbo wa tá a bá ti máa tẹ́yẹ ká ṣe. Tá a sì ti ní ètò ńlẹ̀. Ìbáníkà gbogbo wa tá a máa bọ́ sórí ètò tá a bá fẹ́ ṣe. Ìbáníkà máa ṣe. Wọ́n sì lè gún. Eléyìí wà fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìgbẹ́nu ìjọba. Ìbáni gbogbo tẹ́ ti làálẹ̀ pẹ́ fẹ́ ṣe. Ìbáníkà ẹ má bẹ̀rù láti ṣe. Ìbánítorí nínú ìbẹ̀rù yín ẹlòmíì ló padà gba ògo yín o ẹni ẹlẹ́nu ò ní gbogbo wa. Number 5, Uju Olorota asks us to seek knowledge of continuous education in our professional fields. We must not be shy to demonstrate our knowledge or competence. Societal perception of us will be as a consequence of our activities, comportment, and demonstrable knowledge. If I therefore subscribe to a debate of intellectual prowess to demonstrate competence of intending governorship candidates, as this will make or mar societal perception of such candidates. If I also request all to dress elegantly and applicably to occasions, poor dresses or failure to demonstrate knowledge and ability can make you lose your places. Irukere, Nyawara, Awu Alaraba, àwọn màgbọ́fà o, aṣọ nípò hílò gbogbo àwọn aráṣọ lò. Àṣẹwà. Ìbá tẹ̀síwájú, ìbá ní ká aṣọ là fún ká máa fẹ́ lọ síbi kan. Kó jẹ́ pé aṣọ káṣọ là á máa wọ̀. Bí o tiẹ̀ ní ju méjì lọ, ìbá ní kó fọ́, kó mọ́, kó lọ, kó wá gbé sọ́rùn ní gbogbo ibikíbi tí o bá ti ń lọ. Ìbá ní ká má máa tijú láti lè wá ìmọ̀ kún ìmọ̀. Ìbá ní ká máa wá ìmọ̀ kún ìmọ̀. Lójoojúmọ́ nítorí pé ìmọ̀ ni ó gbé wa dókè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìfọ̀ tẹ̀síwájú o. Ó ní gbogbo àwọn tí wọ́n fẹ́ díje fún ipò gómìnà tàbí ipò òṣèlú míì nínú ìpínlẹ̀ Ọ̀ṣun yìí. Ó ní ká pè wọ́n sí ìta gbangba tó ń jọ fojúkojú láti tàkùrọ̀sọ táàmẹ́ni tá ó tẹ̀lé táàmẹ́ni tá ò ní tẹ̀lé táàmẹ́ni tó péye táàmẹ́ni tí ò ní lè péye. Ìbáníkà sọ́dọ̀ gbogbo ẹ̀yin babaláwo àti ẹ̀yin oríṣiríṣi ìbáníkà ẹ̀ máa wọṣọ tó dáa o. Oyèlọ́lá ìyálórìṣà Oyèlọ́lá Ajíbọ́lá ẹlẹ́bù ìbọn. Kí ni pàtàkì ọdún ìṣẹ̀ṣe fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀? Pàtàkì ọdún ìṣẹ̀ṣe yìí ni pé a fi ń ṣe ìrántí Olódùmarè pàápàá a dẹ̀ fi ń ṣe ìrántí àwọn irúnmọlẹ̀ àti àwọn baba ńlá wa tó ṣẹ̀ wá sílẹ̀. Fún à ń dúpẹ́ fún oore tán ṣe sílẹ̀ fún wa tá à ń tẹ̀lé a sì ń tún béèrè fún oore míì kan lè máa ṣe fún wa. Kì í ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ nìkan ni mo ní àmọ̀ràn fún gbogbo ohun tí jẹ́ ìran adúláwọ̀. A gbọ́dọ̀ rántí wípé Ilé-Ifẹ̀ ńlá gbàgbọ́ sáyẹ́ǹsì gan ti jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀ ni Ọ̀ṣun state sì ni Ilé-Ifẹ̀ wà. Ó yẹ kí gbogbo wa ká máa ṣèrántí wọn
ní ìsìn fún àpẹẹrẹ tí wọ́n bá ń sọdún míì ní ìsìn wọ́n pa àgbò rẹpẹtẹ fún bàbá ń bàbá tí wọ́n mọ̀ ìṣẹ́jú wọ́n mọ ní kí Ọlọ́run gbé bàbá ń bàbá ga ẹ̀ẹ̀mélòó làwa wá péjọ tá a wá sọ pé k'Ọlọ́run gbé àwọn bàbá tí a ti ń bẹ lọ́run ga torí náà nígbà tí èèyàn bá tọmọ ń léèwé fún àpẹẹrẹ tọmọ ń wá rí ṣetán tí wọ́n ń lọ fowó ń bọ́ bàbá ń bàbá sẹ́nu bàbá tọ́tọ́ ó dùn torí náà ẹ jẹ́ ká mọ rántí àwọn baba ńlá wa kí bàbá ń bàbá kó tó gbọ́ tiwa bàbá wo gbọ́ tiwa fàpẹẹrẹ ní ìsìn kọ́mọ èmi àtẹ̀yìn kí wọ́n mọ sáré bọ̀ káwọn méjèèjì ó ṣubú kí n tó gbé ọmọ ọlọ́mọ ọmọ tèmi ní kọ́kọ́ gbé ìdí tó fi yẹ ká mọ̀ yìí pé kí bàbá ń bàbá ó tó dá ọmọ ọlọ́mọ lóhùn ọmọ tiẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ́ dá lóhùn bàbá tiwa tó wá wà nítòsí wa tí ó gbọ́ tiwa kíákíá ẹ jẹ́ ká mọ̀ bójú wẹ̀yìn ká mọ̀ péjọ lágboolé wa ká mọ̀ rántí àwọn baba ńlá wa tó ṣẹ̀ wálẹ̀ kọ́mọ̀ jẹ́ bàbá ń bàbá nígbà tá a bá fìlú wálé a nílùú wọ̀ọ̀dà à ń sì ń gbàdúrà ní ìṣẹ́jú pé baba ńlá àwọn kan kọ́ mọ̀ dáa fún ọ ṣé ẹ mọ̀ pé bàbá ń bàbá ọmọ tiẹ̀ ní ọmọ rántí ayé wá ń dẹ̀ wọ́n lọ́rùn àwa gbàgbé bàbá tiwa bá a dẹ̀ ṣe kéré mọ ibi tá a bá ìṣẹ̀ṣe òótọ́ wà nígbà náà torí náà ìṣẹ̀ṣe ṣe pàtàkì ẹni tí bàbá rẹ̀ jalè kò rí ẹ kó dé ibi iṣẹ́ ìjọba kọ́ lọ́mọ jalè ńbẹ̀ kọ́ mọ yànyàn jẹ ká mọ̀ ṣe àfẹ́mí tá à ń bá ń ṣe ìṣẹ̀ṣe á mọ èèwọ̀ pé ìran bàbá tèmi yé jalè ó lè dójú tì ìran mi ò ń ṣe nǹkan báyìí nígbà tá à ń bá rántí ìran tó bí wa nu torí ṣòkòtò àgbàwọ̀ bí ò bá fún ọ lẹ́sẹ̀ yóò sò wọ́n rẹ́gírẹ́gí lohun ẹni bá ní mú. orúkọ tèmi ni ìyálórìṣà oyèlọ́lá ajíbọ́lá ẹlẹ́bùìbọn. nǹkan ó dára ó ń fẹ́ kí ayé kú ojoojúmọ́ ilé ń pò réré síra wọn àṣẹ sí Olódùmarè ìgbà tí Olódùmarè wà gbàdúrà rẹ̀ ó wá rán àwọn ohun mèremère bíi ajé aya ọmọ ilé kíkọ́ àlàáfíà ìrọ̀rùn ìbàlẹ̀ àyà ó rán sílé ayé wọ́n wá gbéra látòdì ọ̀run ìgbà tí wọ́n wọlé ayé ilé arákùnrin tá a pè ní ayé yìí ni wọ́n dé sí ṣùgbọ́n torí bá a mọ̀ pé ayé jẹ́ ọmọ líle ayé tẹ́ ojú débi pé yóò tẹ́ ní ayé fi ààyè gbà wọ́n ó lé wọn jáde bí ẹran ni ó gbójú agan sí wọn ó gbójú òkúròrò sí wọn wọn kúrò níbẹ̀ èrò tí wọ́n ní láti padà sí òde ọ̀run láti lọ rè jábọ̀ fún Olódùmarè ṣùgbọ́n wọ́n wá dárò bí wọ́n ṣe ń lọ ni wọ́n tún ń wo ilé kan lọ́kànkán wọ́n ń wo ilé yìí lórèrè wọn lọ́dà ilé táwọn tó ń wò lọ́ọ̀kan yìí ẹ jẹ́ káwọn ó débẹ̀ ìgbà tí wọ́n dénú ilé yìí jẹ́ ilé ìyá ayé tá a pè ní àjò bájò ṣe rí wọn lọ́ọ̀kan ó sọ yàyà ó sáré sí wọn ó kí wọn káàbọ̀ ó ní wọn máa wọlé bọ̀ bí ṣe ń wọlé ìtẹ́ ẹ̀ ní tọ̀tọ̀ mí sílẹ̀ ni ó bomi fún wọn torí mi làgbà àlejò nílẹ̀ Yorùbá àjò ti pé òun bọ̀ o ẹ̀yin bàbá mi òun bọ̀ o bẹ́ẹ̀ ní dáná gbogbo jẹ fún wọn ó ṣe wọ́n lálejò wọ́n ní Olódùmarè ló rán àwọn níṣẹ́ ikọ̀ Olódùmarè làwọn ajé sọ pé òun ni ajé aya sọ pé òun ni aya àlàáfíà sọ pé òun ni àlàáfíà wọ́n fira wọn hàn àjò wọ́n ní ṣùgbọ́n ibi táwọn kọ́kọ́ yà kò ní lè jẹ́ káwọn ó dúró àwọn ń padà sí ọ̀dọ̀ Olódùmarè àjò bẹ̀rẹ̀ sí í bẹ̀ wọ́n ó ní fọlọ́run ṣe dáhùn ọmọ kan ṣoṣo tí Ọlọ́run fún òun náà lè rí líle tó le ló jẹ́ kí ó lọ dálé mọ́ sọ́tọ̀ ọ̀dọ̀ òun níbí yìí lọ yẹ kẹ́ ẹ bá ó bẹ̀ wọ́n ó ní kí wọ́n má lọ bó ṣe di pé ajé àti kòkòrè tó ń bá wa gbé nù ni àjò ní fáwọn sọ pé ilé ẹni ní tí ẹni wá ọ̀dẹ̀dẹ̀ àkọ́lá tìrẹ́ tí sàmà bí bá fún àjò ní kùtùkùtù òwúrọ̀ nígbà tí sọ́kò fóònù bímọ ìgbà tí ó bí lọ́wọ́ bí ayé dàgbàdàgbà ayé jẹ́ ọmọ ìpáǹle wọ́n ní bí ọ̀bá sí àjò àlebáyé gbé ọ̀rọ̀ àjò yìí tí àwọn ń sọ kò yẹ ká yànnà náà gẹ́gẹ́ bí òtún aláràbà ó ti ṣe sọ fún wa ohun tí wọ́n ń pè ní àjò
orúkọ míì tá a lè pè é òun náà ní ojúṣe. kákọ́kọ́ mú láti inú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìwọ bàbá ò ń ṣe ojúṣe rẹ lórí ọmọ bí? Ǹjẹ́ ìwọ ìyá ǹjẹ́ ò ń ṣe ojúṣe rẹ lórí ọmọ bí? Ṣé ọkọ ń ṣe ojúṣe rẹ̀ bó ṣe yẹ kó ṣe lọ́dọ̀ ìyàwó? Ṣé ìyàwó ń ṣe ojúṣe rẹ̀ bó ṣe yẹ kó ṣe lọ́dọ̀ ọkọ? Ǹjẹ́ ọ̀gá ń ṣe ojúṣe rẹ̀ lórí ọmọ tá a fà fún pé kó kọ́ níṣẹ́? Ǹjẹ́ ọmọ ẹṣẹ́ náà ṣe ń ṣe ojúṣe rẹ̀ lọ́dọ̀ ọ̀gá? Àwa tá a wá jẹ́ babaláwo tá a jẹ́ akọ́mọlédè. Ojúṣe tó yẹ ká ṣe lórí àwọn ọmọ awo tí wọ́n fà fún wa, ǹjẹ́ ojúṣe wa ìjà ṣe déédéé? Ojúṣe tó yẹ kí àwọn ọmọ awo náà ṣe lọ́dọ̀ àwọn akọ́mọlédè, ǹjẹ́ àwọn náà ń ṣe é? Tá a bá wá kó lórí eléyìí torí kì í ṣe bẹ́ẹ̀ ńlá lọ àyàbá ni. Ẹ jẹ́ ká wá wo inú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Kò sí ilé tí ó wà tí ò ní ní baálé. Kò sí ìlú tí ó wà tá a ní tí ò ní sí baálẹ̀. Gẹ́gẹ́ bí baálé nínú ilé, ǹjẹ́ baálé ǹjẹ́ kò ti sọ àájò nù? Ṣé baálé ò ti sọ ojúṣe rẹ̀ nù gẹ́gẹ́ bí olórí ilé àbí gẹ́gẹ́ bí olórí ẹbí? Tàbá wá kúrò níbẹ̀ o, káwọn tiẹ̀ tí kúrò ńbẹ̀, ẹ wo bí àwọn agboolé wa káàkiri lónìí, ẹ wo bí wọ́n ti ṣe rí. Ǹjẹ́ àájò tí àwọn bàbá wa ń ṣe lẹ́yìn wá, ǹjẹ́ ò ti sọnù? Afẹ́ ilé máa ké síjọba ọwọ́ bá alágọ́ta. Ẹ jẹ́ wá mọ́sọ́dọ̀ àwọn baálẹ̀. Ǹjẹ́ baálẹ̀ ǹjẹ́ ó ṣe ojúṣe rẹ̀ bó ti yẹ kó ṣe é? Ǹjẹ́ baálẹ̀ ṣe àjò rẹ̀ bó ṣe yẹ kó ṣe é? Eléyìí kan àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba aláyé náà kábíyèsí o. Ẹ má bínú o. Ó yẹ kí ọba aláyé náà kó ṣe àjò ìlú rẹ̀ kí ìlú ó lè bá tẹ̀síwájú. Ṣùgbọ́n òtún alálàbá ń sọ fún wa wípé àti sọ àjò nù. Àwọn tá a wá jẹ́ aráàlú náà, àwa náà lójúṣe tó jẹ́ kákàrà màsíkì ká ṣáájò bàbá wa tó jẹ́ ọba. Bá a ṣe wá kó nípele nípele yìí, àwa bọ́ sórí ìjọba. Ìjọba ní ojúṣe tó yẹ fún yín. Tí ìṣe pé ibi ni a ṣẹ̀ máa kà fún wọn torí wọ́n ti mójúṣe wọn. Ṣùgbọ́n àájò àwọn aráàlú ǹjẹ́ ìjọba ń ṣe mọ́? Bí wọ́n ti ń ṣe láyé ìgbàanì, láyé ìjọ́òní, ǹjẹ́ àwọn ìjọba wa ǹjẹ́ wọ́n ń ṣe àájò náà kó ṣe yẹ ká ṣe mọ́? Àájò ti sọnù ìlú òtún aláràbà ń sọ fún wa. A dúpẹ́ lóòótọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀lọpọ̀ ìyípadà rere òun la ti rí láti fi ọdún bíi mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n ó tó kù náà ní ìbọn ró. Ètò ẹ̀kọ́, ètò ìlera, kọ́nà ọlọ́gbẹ̀rẹ̀ àti oríṣiríṣi míì tó jẹ́ àájò tó yẹ kí ìjọba ó ṣe fáwọn aráàlú. Ṣùgbọ́n o, bíjọba bá ń ṣàájò wa, àbí ìjọba ti ẹ̀lẹ́ díẹ̀ lórí àjò wọn. Àjò tó yẹ káwa kan ó ṣe gẹ́gẹ́ bí ọmọ náà pínlẹ̀ nǹkan. Àjò tó yẹ káwa náà ó ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú nǹkan. Fún àpẹẹrẹ, ẹ wo bí tá a wà yìí. Orí pápá ìṣeré sùkúù ńlá kan nílùú Òṣogbo ni. Ìbẹ̀rẹ̀ káyọ̀sẹ̀ máa retí ìjọba kọjá pé bí skii ṣe jẹ́ rẹ̀ yìí, Arẹ́gbẹ́ náà ní kọ́ wá ṣe. Àbí gómìnà àbí àwọn kọmíṣánná kí ni kí wọ́n kó àwọn ọmọ ní iṣẹ́ wọn kí wọ́n kọ́kọ́ kí wọ́n kàdá kí wọ́n wá ṣe. Àwọn tó jálàṣẹ nínú ilé ìwé yìí ìjẹ́ àjò tiwọn náà ìjẹ́ kò ti jò dànù. Ọ̀rẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí ìjọba ń fowó ribiribi ṣe nígbà tẹ́ là ń ní ọdún méjì mẹ́ta àwọn akẹ́kẹ́ gẹ́gẹ́ bí alára wa là ń dí ọ̀pọ̀lọpọ̀ ojútò tí ìjọba ń là. Ọ̀pọ̀lọpọ̀ ojútò bí títí ìtumọ̀ bí ọ̀nà ti wulẹ̀ kó dáa pé ìjọba ó ṣe ibi tó ní ó gbà kọjá lọ́tùn àti lósì tí àgbàrá ọmọ kọjá kéré. Ṣùgbọ́n èmi àtẹ̀yìn náà lálọ́ rè máa dàtọ̀ sí síbẹ̀. Nígbà tí ó bá fi tó ọdún kan ọdún méjì mẹ́ta ojútò yóò ti wá dí. A kò wá máa retí ìjọba ọwọ́ abáwa tó. Ìjọba Arẹ́gbẹ́ṣọlá
ọ̀sọ́lọ́lá tí ó ní mo ní ńlá kí ní ìkọ̀bọ̀ra wọn lọ́rùn. I'm Dr. Obawale Adebisi, Commissioner for Home Affairs, State of Osun. Well, just like any religion, this Traditional Religion Worshippers Association, we are trying to maintain balance and equity among our religious faithfuls. We have Muslims, we have Christians, then the traditional worshippers. So, as government, we must not discriminate. So we have to maintain balance among them all. That's why we are here. Then two, we want to believe they are companion in building normally ethos among our youths. We see that today we have a lot of youths here. And if you listen to the programs they have been running since, you will discover that they are trying as much as possible to promote very good behavior among our youths, among married people, and even within the community. So that is very important to us as government. We say we are state of Omoluabi, and any program that assists us to build Omoluabi in our community, we always promote it. So, what is the present government doing to promote? Well, don't let me say we are not promoting one religion above the other. We are only trying to play our role as government today and see how we can use one government, one religion, particularly the traditional religion, to the advantage, to the economic advantage of our state. Let me tell you this, if appropriate to say it here, that we have a program now, Christian Kareli Odua. We partner with Traditional Worshippers Association to implement the program. It's a sort of pilgrimage. We discovered that we have a lot of people in diaspora, Yorubas and African traditional religious believers in diaspora, that are longing to come down to this place. So that's it's an opportunity for us to bring them down. So we want to ensure that annually they are coming here. It is Yoruba Traditional Religion Immersion Pilgrimage. The first edition will come up in October, precisely on 21st October, 27th October. Then, with that, we'll be able to harmonize people from diaspora with people here. So, that's a practical step to ensure that traditional religion comes to limelight. And beyond that, it's an opportunity for us to showcase the beauty of this religion. And let me say, whether you believe it or not, just like any other religion, it can bring economic gain to the state. So far, we have a lot of programs that we have, but that is the current one that we are working on, which we believe, by the grace of God, by October, come October, we have the first edition of it. My name is Comrade B. Odunlade. Well, it's a festival, is a good and great festival that helps to promote our African traditional worship, our belief in our value system, in our system of justice, and in our system ways of doing things. It helps to promote our history and our culture. And as a practice, it is good for the sustenance of justice, mutual understanding, and the promotion of our culture. That's why I like it, and I want it to continue, so that our people can be conscious of their heritage. That is it. How what? The government has supported the Sese Festival robustly. Every year, the Sese Festival is supported. We declare a day as Isheshe Day, holiday,
Like today is Monday, there's no work in the state of Osun because the governor has declared today is Sheshe Day. And that is what is done every year. We do it every year. And besides, all other activities are well patronized by government.